mo gbo enkiri ni mo ri awon kan ti sele lo de fin ka emi lara eyin na wo nsin o no se pa doctor e ka to o to kan doctor Aborode e wo iye ton ti padanu side barapai no ti poko loyun won pa kabiyesi ifon gbogbo oba le yoruba ka rojire won gbegbe se kankan lori e gbogbo run kan bayi omo ma dun yan e wo ya won pa doctor Aborode ilami brother mi ni ilami ni be loju re oye ki eyin te je baba wa te je gbon wa te nka luku kan soro te bu mi oye ki oye ki eje lerun lara e to pe original omo yoruba ni eje keje eje e pit esanu yoruba esanu wa alafia osile yoruba rara alafia osile yoruba o salafia le yoruba o ke npa wa ka kiri won ji wa gbe won gba ransom lori wa lori le baba wa gbogbo nkan to ndun mi lokan ni leyen ke ti pe boya pe nkan kan e gbogbo polisi ti kan ti sele ni yoruba awon ta de fi so lori ton lawon rule wa nigeria nbi won ori ti wa ro awon ori ti wa ro won ko si nkan to kan wa pelu ti won won kan dadun awon atawon family won atawon ton jo nje ni won jo mora won no jo njaye bon se njaye lu ebo no njaye dubai ka kiri gbogbo awon tele nse joba lo lori won ori sese iya nje won kiri won so kada won se maruwa awon mo to pa university won so loso ti ka kiri titi won da sewo e re ri ti wa ro gbogbo nkan to du wa leleyi ke se pe nkan kan so won ni mo soro si baba wa oni ofife emi ati baba wa oni ofife ati baba mi olugbon ati soro lori phone baba de lohun ti ohun ti bo se ko ri eyo ni bu oba leyin ko de waju e ko ni mo bu omo yoruba ni minu asa yoruba ko iran wa iran yoruba o gba ka mo bu awon baba wa sugbon boro yen se ka mi lara lo fa awon lo gbe mi lori oro yen bo se ka mi lara ni mo se soro yen lati so be ke de se baba wa ni kan ni mo fi bawi pe gbogbo awon baba wa won se dada se mo pe te ba soro toro ba nlo awon le gbeyan toro ba nlo ke se baba ni oni kan mo fi bawi gbogbo awon baba wa mo ni ton te ba en ba wo video yen mo le ri pe ton ba de Abuja oto ni kan ton ma lo nso nbe ke soro wa mo won ma lo nta fu Fulani ni so oro baba atomo ni mi ati baba wa ni ati jo soro ati baba olugbon so mi o bu baba mi oni to ba de je ko ba de dabi pe mo bu won so ti esi ki baba wa dariji mi ejo gbogbo e omo yoruba nile loko leyo di e je ka jigiri lori oro yoruba lori oro ori oro orilede abi ori oro ile wa e je ko mumule e je ka won family wo mumula ya wa pipa kidnap won don se yi o ti to e je ka gbogbo ojo parapo ka jo jaja e mo je ka dite e mo je ka tela won loselu yen won de pariwo won ne baba wo ni won ti lo gbo ohun to mu ohun to awon te ba wo video yen ohun to ba de bi oro yen ni pe awon kan gbo orisirisi nso e ri pe baba oni baba wa oni won ti lo gba owo fun Sunday gbowo Labuja won ti lo sorisi won ti lo gbo lo bo Buhari kini kan la ba de bi oro yen e to understand baba mi oni gan de mo pe mi gba ten kobo pin bayi lowo awon nto lohun gbogbo nkan ti mo n se pe oju ogbodo ti Yoruba won gbodo pe awon baba na gbodo mo pe awon na ni awon mo akin awon Fulani gbodo mo pe awon mo akin be kaakiri le Yoruba season de boni kalagba ebi tu kere na alagbara tin bele yoruba na alagbara n bele ko won be losun ton strong ju mi logan won be ni bare igan won be kaakiri ton strong so but kaluku eru na ni n ba gbogbo awa ta jo je pe kini boy ni kere ni kokoko baba mi a so pe enikan lo kokoko de Ghana tori pe Ghana dun gbogbo eja ka jo so so po e ma je ka binu ara ma je ka soro ti o da sira wa e ma je ka discourage ara wa e je ka jo dide ni ka jo gbon ya yinu awa ni ya nje e je ka na ran ti pe awa na bi mo àwọn náà ti ń bímọ nsìn ẹ jẹ ká fi ń parí lẹ fún àwọn ọmọ tá a bá bí ṣé káwọn ọmọ tá a náà bá tún bí kí ọ̀tá àwọn ọmọ tiwa kọ́ ọmọ solóso ni ṣé kọ́ táwọn ọmọ tiwa náà túmọ̀ sí ẹran dáradára kiri ni kọ́ dáa gbogbo àwọn ọmọ kàwé wọn ò ríṣẹ́ ẹ wá sọ wá di pé ẹni tí ò ní tọrọ kọ́ wọ̀lápò tó gbéra láti bìnrin ẹwọ́ gbogbo oríṣi ojú gbogbo títì wa kò sí security ẹlòmíì bẹnu ọkọ̀ tó yẹ pé ọyá owó ọkọ̀ tó fi ọkọ̀ tí ń lọ sẹ́kọ̀ọ́ ni wọn ò kidnap ẹnu gbọ́mọ̀ ẹ̀ wọn ò ní kọ́ ọmọ lọ san yìí báyìí àwọn Fulani yẹn máa wà wọnú gbó lọ wọn ò ní dandan ẹ tí ọba rò san ọba sùn tí ọba ṣe wọn padànù gbogbo orun kan báyìí kò wá òkè mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa káàkiri gbogbo ilẹ̀ yorùbá gbogbo etí gbogbo yorùbá bá wà ẹ jẹ́ kájọ parapọ̀ kájọ jàjà òmìnira yìí ni kọ́lọ́n dẹ̀ gbé wa kó gbé yorùbá délẹ̀ lérí kọ́lọ́n gba ilẹ̀ yorùbá fún wa kọ́ gba ilẹ̀ yorùbá fún wa lọ́wọ́ àwọn tí ń gbé wa pa lọ́wọ́ àti ń dà wá láàmú yìí kọ́ gba lọ́wọ́ àwọn Fulani agbẹ́nipa yìí ẹ dákun mo bẹ̀ wá ẹ dákun tó lórí ọ̀rọ̀ bàbá wa ni èmi àti bàbá mi ò ní a ti sọ̀rọ̀ àti bàbá olúgbọ́n ẹ lọ pè wọn kẹ wádìí èmi àti wọn ti sọ̀rọ̀ tó ti yé sì kéde sí bàbá wa nìkan ni mò ń báwí
mo fi nba gbogbo awon ba wa ko le jigiri so awon lo gbe mi de bi oro yen awon lo gbe mi de be yen so mo fi ta won ji ni pe ko support wa mi de gba tenko bo ko si oba kankan to le ni mo gba tenko bo lowo ohun oba to ba de ni mo gbo lohun ko so fun mi so idi niyan e dakun gbogbo awon yoruba je ka pa opo so baba wo ni mo ro yin mo be yin mo fi ori ade be yin enu mi ogba lati soro buruku si yin tori pe inu asa yoruba ko si eni ti won bi ire to ma so yi pe ti baba ohun ni da tabori baba ohun o pe so mo fi ori ade be yin lori oro yen awon lo gbe mi de be e se mo dupe.